Polo fan do kamen gwene, onu go akonje kan ti kwe. Ye maja polo fan do kamen gwene, onu go akonje kan ti kwe. Josué, ono dinu ago, kanji sin ago no le maja polo ton, nu ton ti on kawe no. Ono dinu ago, kanji sin ago no le maja polo ton, nu ton ti on kawe no. Petit c'est kanji polo ka enele memo, ye ko so den ko ton do. Koto ẹlọmọ mìíràn wa kò nálẹ̀ wá bá mẹ́mẹ́mí àmọ́ ǹdẹ́ bó sọ̀rọ̀ gbẹ̀nà lọ́mẹ́ ǹjẹ́ yáyà èmi dọ̀rọ̀ fi akúnlápọ̀ ǹdẹ́ èmi délẹ̀ yé ń ṣe bí tí ó borò kòrò náà. Fami káde nù mẹ́rẹ́ à wọ́n tán káde wẹ̀pẹ̀ náà bẹ́tò tọ́bí dédé wẹ̀pẹ̀ náà yìí nẹ́ tọ́bí dédé wẹ̀pẹ̀ náà yìí nẹ́ à. Bàjá yìí tó nù mẹ́rẹ́ o dènà fúru ebo bá mẹ́mẹ́wé. Zon fún ọ̀nà àlìkejì sí dòdò jẹ́ ọ̀wẹ́ ìnìní jẹ́. Simon tó nọ new manager mànà lọ yìí jẹ́wẹ́ ìmẹ́tò ìbíbẹ́ o.